Àtọ́kẹ́ tí sọjọ́ bí lónìí ó ti sọdún èyí náà ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ìlàyé aláwùrọ̀ bí ọba mi ò wá níjó kánjú kú. Ìgbà ọdún kan ni fún ẹ láṣẹ bàbá mi Èdùmàrè. Mo ní bówó olúgbọ́ kójíire lọ́pọ̀ lé o. Bó wá rẹ̀ sá kójíire ní sàárẹ̀ ń. Tí Zainab Àtọ́kẹ́ bá ti jíire àbùsébùsé. Ìbálòdé ètò ní o. Àníkẹ́ mo rí ibà. Lónìí mo rí ibà kí bá bí ó mọ̀ ṣe o. Àtọ́kẹ́ o. Ilé ló bá wà ní kò wòde, yàrá ló bá wà ní kò wọ̀ dẹ̀dẹ̀. Ẹ̀yìnkùlé ló bá wà ní kò wọ̀ kankan lé mo fẹ́ ògbéra lẹ́ òdìdí ọdún ẹ̀ lóde. Ó mọ bẹ ní ìran ọbẹ̀ níbẹ̀ sú. Zainab àtẹ́lẹsẹ̀ á sì mọ̀ bẹ̀ náwó o ní tètè kú o. Ọmọṣọlá o ní tètè kú torí mo rójú ọ̀la lójú rẹ̀ o ti bá wọn sọdún iná ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ìlàyé aláwùrọ̀ bí ọba mi ò wá níjó kánjú kú. Ẹ bá dákun ẹ bá ń pariwo kéèrè o. Torí ìta ni mo ṣe ń pariwo kéèrè o torí Zainab ló jẹ́ mọ́ pariwo. Àtọ́kẹ́ tí ń sọjọ́ bí lónìí o. Ó má dàgbà darúgbó ó má dàgbà darúgbó láyé tó wà ìwòye mi ìyá òjò péjú ṣe ni láṣẹ bàbá mi Èdùmàrè. Ó wá jáde lé o. Àkànní Akewi àgbáyé ló ní ọbẹ̀ ológun ẹrú. Ó ní Àníkẹ́ mo fẹ́ ògbéra lẹ́ òdì ìdè wá bá mi kẹni bí ẹni èèyàn bí èèyàn tí ń sọjọ́ bí lónìí. Àkànní ní ìdélé o. Àkànní ní ìdélé àwọn bàbá tó bí ọlọ́mọ ó lẹ́gbàá ní ẹ̀ ọmọ Lisa bí ọmọ agbòǹgbò àkàlà. Ìlẹ́ ọmọrin jogún ọlá o. Àtúkẹ́ ẹ̀yin lọ́mọ òsínlẹ̀kùn palẹ̀kùn dé tí wọ́n ń porí kí àwọn bàbá tó bí yín lọ́mọ ọmọ àríjù ogun lójú ogun ọmọ àtẹ́tí mú mi kíkan. Ìlẹ́ ará àkèmọ̀jọ́ ọmọṣọlá ará àkèmọ̀jọ́ ọmọ jòjò lọ́fà jòjò lọ́fà kúkú yìí jẹ́ nìyí mọ̀jọ́ gbẹ́rú nìyí mọ̀jọ́ gbẹ̀kọ́tọ̀ rẹ́rú ní sinmi ẹ̀kọ́ kì í sin nìyàn. Zainab Ẹ̀gbá ló ní báyìí sí o. Ẹ̀yin lẹ́ni bá wà ní tẹ̀yìn torí tí kan bá ní báyìí sí ìkejì àsìmọ́ ní bá wà náà ní Ẹ̀gbá mọ́ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Àbẹ̀ orí ọba márùn-ún ní bẹ̀lẹ́gbà Alake. Olúbàrà ọba ni, Ọ̀sìnlẹ̀ ọba ni, Òdùrú ọba ni, Olówó Òdùrú kọ́ ọba ni, Alake Ẹ̀gbá kọ́sẹ̀ ń bẹ̀lẹ̀ aláfíà ara ọba ní gúúsù Ẹ̀gbá mọ́ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Zainab ẹ ti golúmọ dádé owó o, ẹ ti golúmọ gòkè ọ̀rọ̀. Àwọn gbọ́n ó kọ́ ọmọ tí ẹ sábẹ́ ewé, bàbá tí yín gbọ́n ó kọ́ ọmọ tí ẹ sábẹ́ olúmọ, ṣebí nítorí ogun ni Ẹ̀gbá méjì ò gbọ́dọ̀ jára wọn níyàn. Mo ló délẹ̀ kíní, mo ní ẹ wá fòrò bàbá yín hàn mí lọ́jọ́ ọjọ́ sí ẹni kí n gún yẹlẹ́bẹ́ kí n roka àkàn mi nìjọ̀jọ̀ mo gún yẹlẹ́bẹ́ tán mo roka àkàn mi nìjọ̀jọ̀ kàkà kẹ́ fòrò bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ́ kí ló wé búgẹ́lẹ́ mi lọ́wọ́. Ó tún wá délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀ mo ní kẹ́ wá fòrò bàbá yín hàn mí lọ́jọ́ ọjọ́ sí ẹni kí n gún yẹlẹ́bẹ́ kí n roka àkàn mi nìjọ̀jọ̀ mo gún yẹlẹ́bẹ́ tán mo roka àkàn mi nìjọ̀jọ̀ kàkà kẹ́ fòrò bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ́ kí lẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́. Ó tún wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀ mo ní kẹ́ wá fòrò bàbá yín hàn mí lọ́jọ́ ọjọ́ sí ẹni kí n gún yẹlẹ́bẹ́ kí n roka àkàn mi nìjọ̀jọ̀ mo gún yẹlẹ́bẹ́ tán mo roka àkàn mi nìjọ̀jọ̀ kàkà kẹ́ fòrò bàbá yín hàn mí pẹ̀lẹ́bẹ́ kí lẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́. Àṣẹ wọ́mu lọ́rọ̀ ókè o. Àbọ̀ orí àgbà tó dún wọ́mú ìṣòro ó jẹ́ ní Ẹ̀gbá mọ́ Lisa bí o Ẹ̀gbá mọ́ Lisa bí o Ẹ̀gbá mọ́ Lisa bí ọmọ gbòǹgbò àkàlà. Zainab ó ti wá bá wọn sọdún èyí náà ó ti bá wọn sọdún èyí náà kó bá wọn sẹ̀mí yìí sí tọmọtọmọ lágbára Elédùmarè ọba kó má kanjú kú láṣẹ bàbá mi Èdùmàrè. Ẹni bá wá ní o má ṣe tiẹ̀ máa sọ fún wọn wípé ẹ̀làlẹ̀ kẹ̀kẹ́ kì í bá wọn tó kù àtòkùnbọ̀ àwọn ọ̀tá rẹ̀ onírójú ráyè lágbára Ọlọ́run ọba. Àkànní lónìí kí ọbẹ̀ ológun ẹrú àbọ̀ orí Àkànní Akewi àgbáyé lónìí kí ọbẹ̀ ọlọ́gbọ̀n wọ̀fà ó ní ìdèrè àwọn bàbá tó bí ọlọ́mọ ó ní kó pẹ́ bí olúpẹ́pẹ́ tiripẹ́ Àkànní ní kó pẹ́ bí olúpẹ́pẹ́ tiripẹ́ ó ní kó pọ́ láyé ó ní kó fọwọ́ pawú kó fèrè gíjòbì kọ́dún eléyìí má jáṣe mọ́ fún ẹ láṣẹ bàbá mi Èdùmàrè.